gbogbo ẹni tó bẹ nígbèrè òkun gbogbo èèyàn tó bẹ nígbèrè ọ̀sà mo ní gbogbo ẹni tó bẹ níwọ̀n ló tún fẹ́ níbi ojúmọ́ ti gbé mọ́ wáyé òní ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n ni wọ́n sì mọ kí dáadáa ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù kejìlá on the 27th of December Kàfílà Ọlábísí Abíọ́dún Oyètọ́lá ọmọ Ràṣídàtù Àfọlákẹ́ ọmọ ẹ̀bà Ẹlẹ́tùṣẹ̀rífù ni wọ́n ti mọ kí dáadáa olóríire tímọ́tímọ́ Fẹ́mi Ẹ̀dùn tímọ́tímọ́ Nàfísà tímọ́tímọ́ Jàmáà tímọ́tímọ́ Àbíkẹ́ tímọ́tímọ́ Àbíbàtù Adéwùmí tímọ́tímọ́ Abdul-Jawad olóríire Kàfílà Kàfílàtù Arẹwà náà yọ Ọlábísí ẹni tó kọjá lọ́lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà táwọn ọmọkùnrin tó yọwọ́ ọ̀sẹ̀ wọ́n ní bẹ́lẹ̀ yìí bá jọ́pọ̀ ẹni àdájáyẹ ni a máa sì máa jálè ẹni wọ́n níbi ìbáṣayẹ ni a máa jálè ẹni òkú oríire Kàfílàtù ọmọ ẹ̀gbẹ́ Aláró tó fi dọ́gọ́mù tó fi dé gbogbo etí ọ̀sà ọmọ Ẹlẹ́tù Òdìbò ọba òjẹ́ ọmọ ẹ̀bà náà rẹ̀ ẹ̀gbẹ́ Aláró ọmọ Ògúnmọ́dẹ̀dẹ̀ ọmọ kúkúrú lọ́sàn ọmọ gígùn lóru ẹ̀yìn lọ́mọ máa jẹ́ kí máa jẹyàn kéré ẹ̀yìn lọ́mọ pamúpamù ọmọ jigijigi ọmọ ògbórí olórí kalẹ̀ lọ́sàn gangan lẹ́gbẹ́ Aláró ọmọ Ògúnmọ́dẹ̀dẹ̀ ìrèmọ̀gún ará àlágẹ̀dẹ̀ ọmọ àbúkọ́ gbìnrín bí erin fọ́fìmù lọ́nà tirẹ̀ ọmọ Ràṣídàtù Fọlákẹ́ ọmọ ẹ̀bà Ẹlẹ́tù Ètù Òdìbò ọba òjẹ́ tó fi dé gbogbo ọ̀gọ̀ngọ̀ sùúrù ọkọ̀ olúwa ìtata ọmọ sábíà para ọmọ àdábàtà tíráwọ òkìtì ló lájà àgẹmọ lóko yíjọ ọmọ ẹtìlú àlágbé ọmọ òdò lóde làmúyàwó bọgbẹ jídásẹ lè rí ìyàwó ojú ọmọ kárẹ ẹgbẹ́ Aláró ẹ̀yin lọ́mọ kò sọ̀kọ́ ọmọ kùsẹ̀ lẹ́ẹ̀jìgá lóore ọmọ àtàǹkárá gbòdì èèyàn ní gbogbo ẹ̀pẹ́ Aláró àfíjù Jẹ̀bú nìyí tí fọkọ rẹ̀ jáde náà Jẹ̀bú ọmọ èrè nìwà ọmọ àrígbá lábúwọ́ máa rádìyà òkùnkùn mọ̀gà èyí tó yẹ ìyẹn gẹ́gẹ́ bí àwọn kẹ̀kẹ́ iṣu mẹ́fà ní iṣu Ìjẹ̀bú èjì jíjẹ èjì ìta ìjẹ olùsà tó fi méjì tó kù sọ́dọ̀ àgẹmọ ni wọ́n fi ń ṣe ọmọ Ràṣídàtù Àfọlákẹ́ kẹ́rẹ́ Kàfílàtù Ọlábísí Abíọ́dún Arẹwà rẹ̀ èyàn ti Fẹ́mi Ẹdújọbí ẹdúwèrè pé Olúfẹ́mi òkú ọjọ́ bí Kàfílà olóríire Arẹwà ọmọ tó pọn ròdòròdò tó ga ni pẹ̀lẹ́mẹ́wù ikú onígbà àwọn oníṣẹ́ òní sórí burúkú Kàfílàtù òní dààmú òní sórí ikú òní pòfò òní pasẹ́ ayé ni òní bàjẹ́ àsọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún àsọ̀rọ̀mọ́rọ̀ wọ́n sáwọ́ àsọ̀rọ̀mọ́rọ̀ ajẹ́fà mọ́dún èyí tó sọmọ inú àgbẹ̀mìrègùn ó mọ́dún lọ́dún ó sọ̀sù lóṣù torí gbọ́dọ̀dún ni lásán lógúnlógún ọdọọdún làárọ̀ mọ̀ mi látẹ ọdọọdún làmọ̀ rí ọ Kàfílàtù ẹwà rẹ ò ní rẹ̀ jàmù mo kí ọlọ́dún yìí wọ́n fi ọpẹ́ tẹ̀mí nínú rẹ̀ lẹ́ni òkú oríire mo ní pé èmi Ọláwálé àti ìpolówó Jésù gbogbo ọ̀rọ̀ kọjú kọ bá bọ̀ rẹ̀ ti bá fi èdè àkùnrin bàbá àwọn gbólóhùn bẹ́lọ̀hùn tó máa ráyè ò lè gbà láéláé mo wí pé happy birthday.